lè ṣe ìjí ìrere fún ẹni tó ṣe ìṣirò owó òun gan lẹni tó ti ṣe ìṣirò owó rí tẹ́lẹ̀. The best encouragement for a freedom fighter is a former freedom fighter. ẹni tí ó lè ṣe ají ìrere fún ẹni tó ń jàjàgbara fún òmìnira ó ní ajàjàgbara fún òmìnira tẹ́lẹ̀. Gani went to prison for the same time. Gani Fáwẹ́hìnmí ẹ̀ẹ̀mẹ́tàdínlọ́gbọ̀n ló lọ sí inú túbú. You have arrested more than 54 times. wọ́n ti gbé e níbi ó lé ní 50 ìgbà. God is a human rights fighter. nítorí pé ó máa ń jàjàgbara fún àwọn ènìyàn. Wọlé Ṣóyínká have been here before. Wọlé Ṣóyínká náà wọ́n ti tì mọ́lé rí. During time of Muritala. nígbà ayé Múrítàlá. Those are people that can talk about. And ready to tell them, don't worry, what you are fighting for will be true. ẹni tó lè ṣe wàásù fún ẹni tí nǹkan ti ṣẹlẹ̀ sí ni ẹni tí irú nǹkan yẹn ti ṣẹlẹ̀ sí So tẹ́lẹ̀. they have named you. wọ́n ti pè ọ́ lórúkọ. But now you have been useful for Christ. ṣùgbọ́n nísìnyí o ti wá wúlò fún Kristi. Go and embellish to that person. ìwọ náà fúnra rẹ lọ ṣe ajíhìnrere lọ di ajíhìnrere fẹ́ni yẹn. You will be useful. wàá wúlò. In the name of Jesus. Amen. wàá wúlò lórúkọ We Jésù. must acknowledge our sin. Yes, I'm a sinner. a gbọ́dọ̀ rí i dájú pé káwa gan mọ̀ fúnra wa pé ẹlẹ́ṣẹ̀ ni wá. But now be ready to repent. ṣùgbọ́n nísìnyí ní lọ́kàn láti yí padà. Another thing you need to know. ohun mìíràn tó nílò láti mọ̀. This great Samaritan woman. ó ní pé obìnrin ará Samaria yìí. Did not hide the good news. Go hide it. kò fi ìrere pamọ́ sí ọ̀dọ̀ ara rẹ̀ nìkan. She had just received. When you just received, now you didn't hide it. nígbà tó gba ìrere kò fi pamọ́ fún ara She rẹ̀. did not keep it kò fi pamọ́ to herself. fún ara rẹ̀. She ran into the ó village sáré jáde lọ sínú and abúlé. invited all ó wá sọ fún gbogbo she ènìyàn could find them to come. pé ó ń pè wọ́n láti wá gba ìrere tó And gbà. share the good news for them. òun náà sì sọ ìrere yẹn fún wọn. She did the work of evangelist. ó ṣiṣẹ́ ajíhìnrere. That work make her an evangelist. ìdí tí a fi pè é ní ajíhìnrere nìyẹn. When she received what Jesus told, nígbà tó gba nǹkan tí Jésù sọ fún she un. went to the village. ó sáré lọ sínú abúlé. Share gospel. ó sọ ọ̀rọ̀ ìrere náà. But don't share gospel. Gossip. ṣùgbọ́n má máa pín òfófó. You are an evangelist to my devil. ìwọ jẹ́ ajíhìnrere fún Sátánì nìyẹn. Become an angel of what? Gossip. The first lady satanic evangelist. wàá wá ajíhìnrere àkọ́kọ́ fún Sátánì. But yes, this woman, ṣùgbọ́n obìnrin yìí. she went to the city. ó jáde lọ sínú ìlú. Did not hide the good news. kò gbé ìrere pamọ́ fún ara rẹ̀. She shared it. ó sọ ọ́ síta. Another thing you need to know. ohun mìíràn tó nílò láti mọ̀. The encounter of Jesus Christ pé ìbápàdé Jésù with the woman of Samaritan pẹ̀lú obìnrin ará Samaria yìí. teach us ó kọ́ wa not to discriminate against anybody pé kí a má ṣe yàmẹ̀yà láàrin ẹnikẹ́ni in terms of tribe, nípa bóyá ti ẹ̀yà tó ti wá color, race, or tàbí creed. àwọ̀ ara rẹ̀ tàbí eré tẹ̀sán tàbí ìwà àti àṣà. This one is an Edo man. eléyìí Ẹdó ni. This one is an Ijebu man. Ìjẹ̀bú leléyìí ti wá. This one is an Isha man. ọmọ Ìṣàn leléyìí. This one is an Kutonu man. eléyìí Kútọ̀nù ló ti wá. We have class. a ní ẹgbẹ́ tiwa o. There's no class in gospel. kò sí ẹgbẹ́ kankan nínú Kristi. Don't bring class. Don't divide gospel. ẹ má pín ìrere sí méjì. ìrere ẹyọ kan ni. Good news of Christ. ìrere Kristi. I don't belong to them. What you belong to? èmi àti wọn ò kì í ṣe ara kan náà. níbo ló wá gbà. But Jesus carried everybody along. ṣùgbọ́n Jésù kó gbogbo ènìyàn jọ pọ̀. The rich, the poor, the sick. olówó ẹni tí ò ní ẹni tí wọ́n mọ̀ nílùú àtẹni tí wọn ò mọ̀. The one that have money says, sell your thing. ẹni tó tẹ̀tún wá lówó níta gbogbo ohun tó ní kó gbé kó gbogbo owó rẹ̀ wá. Bible say he went away sorrowful. ó ní ó padà lọ sílé pẹ̀lú ìbànújẹ́. Because that message just told me, he have money. ó lówó lóòótọ́. Jesus said, sell everything. Jésù sọ fún pé ta gbogbo ohun tó ní kó lọ kó fáwọn aláìní. You don't have salvation. nítorí pé o ò ní ìgbàlà. You don't have salvation. o ò ní ìgbàlà. But Jesus said, sell everything and share it. Jésù sọ pé ta gbogbo ohun tó ní kó pín. Bible say he was not happy with that message. ó ní inú rẹ̀ ò dùn pẹ̀lú ìwàásù Your náà. salvation is not in the money you have. nítorí pé ìgbàlà ò sí nínú owó tó ní. Your salvation is not in the house you build. ìgbàlà rẹ kò sí nínú ilé tó kọ́. If they want to help you now, they can bury you in one room. That's all. tí wọ́n bá fẹ́ ràn ọ́ lọ́wọ́ tó fẹ́ ṣàánú ẹ̀ wọ́n á sin ẹ́ sínú yàrá kan wọ́n á ti bẹ̀ pa. But
that's it. ìyẹn tán nìyẹn. Your children will not allow them to bury you inside. àwọn ọmọ kò tẹ̀ nígbà kan ṣẹ́ sínú ilé torí ò ní jẹ́ wọ́n rí They ìta. will rent it out. wọ́n máa fi rent síta. Or you cannot rent it where they pay somebody for somebody. torí somebody cannot rent a place that they bury somebody. So don't discriminate when it comes to gospel. má ṣe ẹlẹ́yàmẹ̀yà nígbà tó bá ti di ọ̀rọ̀ ti kìrìsìtẹ́nì àbí ìwàásù. Verse 4. If Jesus have his way, he will pass it. tó bá yẹ pé jésù ní àǹfààní láti yẹ ọ̀nà samaria sílẹ̀ kì bá yẹ Both sílẹ̀. Samaria and Jew, they don't have anything in nítorí common. samaria àti àwọn júù wọn kì í ṣe papọ̀. If you hold this microphone now, tó bá yẹ pé microphone yìí tí mo ti bá fọwọ́ kàn tí mo jọ́ra sí àwọn ọmọ júù ò lè fọwọ́ kàn án. èmi kọ́ mi lè fọwọ́ kàn án. this Bible, èèwọ̀ ni mi lè fọwọ́ kàn án ọmọ júù ti fọwọ́ kàn án. between bí Samaria wọ́n ṣe ń ṣe nìyẹn ará samaria ará júù. so Jesus the shaman la Samaria kọjá. Jesus needs to go through God, you have assignment there. torí pé ó ní iṣẹ́ láti ṣe níbẹ̀. So forget that. Don't discriminate. gbàgbé nípa ẹlẹ́yàmẹ̀yà. When you have an encounter with nígbà Christ, tó bá ní ìbápàdé pẹ̀lú kristi. Jesus does not give this woman. jésù kò ṣe àríwísí sí obìnrin yìí. Samaritan, we don't have anything to do. pé ṣé ìwà ará samaria mi ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ o. They are chronicle sinners. wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ paraku. There are many beggars those days. Double ledger. nígbà yẹn àwọn atọrọjẹ pọ̀ ńgbà yẹn. But he met with Samaritan woman. gbọ́n ó bá obìnrin ará samaria pàdé. And the woman said, being a Jew, what do we have to do with it? ó ní ìwọ ará jù kí ní ṣe tèmi tìrẹ kí lèmi àti ẹni papọ̀ láti ṣe. Me, Samaritan. èmi ará samaria. You are collecting Jesus, a motor for me. ìwọ wá fẹ́ gba omi mu lọ́wọ́ èmi ará samaria. Most of us here, ọ̀pọ̀lọpọ̀ wa we níbí like to be discriminated. a fẹ́ láti máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. This one is not my mate. This one is eléyìí my kì í ṣe ẹgbẹ́ mi mo jù ú lọ kì í jọ ń ṣe nǹkan kan náà. So I'm not your class. I'm not your mate. You are not the mate of God. ṣé tó o bá kí n ṣe ẹgbẹ́ rẹ̀ ṣó o jẹ́ gbé ọlọ́run ni. I can't sit where you mi ò lè jókòó síbi tó bá jókòó sí. you are too low. ó ti ọmọ kékeré ni ipò rẹ̀ ò tó tèmi. You are too down for God. ìwọ gan o kéré ní sọ́dọ̀ ọlọ́run. You are coming class. o wá ń gbé ipò àbí ẹgbẹ́ wá sínú Why ìjọ. don't you the good of God to help that person? nígbà tó yẹ kó o lo dídára tiẹ̀ láti lè ran ẹni yẹn lọ́wọ́. But this Samaritan woman, ṣùgbọ́n obìnrin ará samaria had yìí encounter with Jesus. nígbà tó ti ní ìbápàdé pẹ̀lú He kristi went out to ó jáde láti lọ sọ ìrere náà fún àwọn ènìyàn. and Jesus don't see any other thing jésù ò wá rí nǹkan kan míì to tell her that this is what you are passing through. You are passing through. pé nǹkan tó ń là kọjá nǹkan tó ń là kọjá When nìyí. he heard that thing, nígbà tó so gbọ́ I know you are a prophet. ó ní mo mọ̀ pé wòlíì ní ọ́ She ní went tòótọ́. out and passed. ó jáde lọ ó lọ sọ ìrere náà. The woman again. obìnrin yìí bákan náà The woman was thirsty for the word of God. obìnrin yẹn ń pòǹgbẹ fún ọ̀rọ̀ ọlọ́run. When she asked Jesus nígbà to tó find béèrè out lọ́wọ́ jésù the word of life, omi ìyè waters of life, omi ìyè waters of life, omi ìyè water of life. omi ìyè So Jesus said, if you see out of my belly, pé ní inú mi a bit a water of living water. ni omi ìyè wà. Say, sir, I want that one. ó ní omi yẹn gan ni mo fẹ́. Luke chapter 4. Amen. lúkù orí kẹrin I don't want to waste that. That's why mi ò fẹ́ gba àkókò wa ni mo ṣe ń ṣe kúkúkú. I would like to read a tab. ẹ bá lè kà á sísàlẹ̀. Amen. Say, Amen. give that water, give that water. ó ní ẹ fún mi lómi yẹn omi yẹn ni mo fẹ́. This one will not be thirsty again, word of God. pé tó o bá ti gba omi yìí ò tún òǹgbẹ He mọ́. sent forth his word ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde. and healed them. ó gbà wọ́n là. The word of God is food. ọ̀rọ̀ ọlọ́run oúnjẹ ni. The word he had changed our life. ọ̀rọ̀ tí wọ́n gbọ́ ó yí ayé wọn padà. Tie the God's word to street, your home, your neighborhood. gbé ọ̀rọ̀ ọlọ́run lọ sí ilé rẹ̀ àdúgbò gbogbo ibi tó ti ń ṣiṣẹ́. Don't use turari to do gospel. má lo tùràrí láti máa ṣiṣẹ́ iṣẹ́ ìrere. Don't use candle to do gospel. má lo kándù láti máa ṣiṣẹ́ ìrere. Don't use cross. má lo àgbélébù láti máa ṣiṣẹ́ ìrere. And tie everything. kó wá máa só mórí Are you a tí o jẹ́mi èṣù ni. Jesus is no more on the cross. jésù ò sí lórí àgbélébù mọ́. Let me call
came from heaven. He came from heaven to earth to show the way from the cross to the grave. Yeah, from the cross, I mean. No, From the cross to the grave. now, you have led the cross now. Ó ti kúrò lórí àgbélébùú ó lọ sí inú ìsà òkú. From the grave. From the grave to the sky, Lord, I lift your name on high. Ó ti wà lọ́rùn, is in heaven already, exalt him. He's not yet, he's not on the grave. Empty grave is so to prove. Empty Sàárè grave. tí ò sí kankan nínú ẹ̀ mọ́. Instead of proof. Ó ti tó láti lè ṣe àfihàn. No more on the cross. Kò sí lórí àgbélébùú mọ́. Don't use empty cross to Má máa lo àgbélébùú kó máa só mọ́ra kiri pé o fẹ́ fi ṣe ààbò. Empty grave is there to prove that Jesus is. Amen. Jésù mo gbé orúkọ rẹ I'm ga. saying it's in the right hand of God. Jésù Bíbélì sọ wípé ó wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. He's showing Father. Ó wá fi ọwọ́ tí a ti fi èso gún yẹn hàn. See my power. Pé bàbá wo ọwọ́ mi tí a fi èso gùn. Forgive her. Dárí The word have named her all kind of things. They have called her wọ́n sinner. ti pè é ní ẹlẹ́ṣẹ̀, wọ́n ti pè é ní I oríṣiríṣi. died for a sinner. Ṣùgbọ́n mo kú fún nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Bible say a host of angels that are just over one so that we. Bíbélì wípé àwọn ọ̀run ń yọ̀ nítorí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. As a Christian, Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, don't use gospel to malign somebody. má lo ìyìn rere láti máa lé àwọn ènìyàn dànù tàbí láti máa ṣe àríwísí sí wọn. I start the picture in Bible. Only 3 places you will see Christian. Nínú Bíbélì tí mo ṣe ka gbogbo rẹ̀ tó ọ̀nà mẹ́ta péré lẹ ti máa rí Kìrìsìtẹ́nì. The first one is Acts 11:26. Ní inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 11 ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n láti rí alákọ̀ọ́kọ́. Don't have done a Bible study now. À sí ní Bible study. Amen. Amen. But now, don't let's say I'm a Christian. Don't need to tell you that you are a Christian. Let people know that you are a Christian. O ò nílò láti máa rojọ́ kiri pé Kìrìsìtẹ́nì ni ọ jẹ́ kí àwọn ènìyàn rí ìwà àti ìṣe rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. When you are gossiping about Nígbà tó bá ń rojọ́ tó ń ṣe àríwísí àwọn èèyàn káàkiri, people say this one say Christian lele. àwọn èèyàn á béèrè pé is this one a Christian? When you have destroyed somebody. Tó o ti ba ayé àwọn ènìyàn jẹ́ nípa ẹ̀rọ when ẹnu rẹ. you are come to church. Wàá wá dé ṣọ́ọ̀ṣì wàá wá ṣe bí ẹni The mímọ́. reason why people are not coming to church because you are destroying people. Ìdí tí àwọn mi ò fi wá sí ilé ìjọsìn ni pé o ti ba àwọn ayé àwọn ènìyàn jẹ́. And through you, they cannot come to church. Nípasẹ̀ rẹ wọn ò lè wá sílé ìjọsìn You mọ́. are causing more damage than gospel. Ó ń ba ìyìn rere jẹ́ ni ò tún ṣe. You are not using gospel to help people. O ò fi ìrere ran àwọn ènìyàn lọ́wọ́. But why not use your character to bring people to church? Nígbà tó o bá lo ìwà rẹ láti mú àwọn ènìyàn wá sílé ìjọsìn. Your character alone is a good news Ìwà rẹ gan fúnra rẹ̀ ó yẹ kó jẹ́ ìrere to bring people to church. láti kó àwọn ènìyàn wá sílé ìjọsìn. And you destroy that person is a sinner. Ṣùgbọ́n o máa ń ba àwọn ènìyàn jẹ́ pẹ̀lú ẹnu rẹ ẹlẹ́ṣẹ̀ ni. He's drinking Ó so- mu gbó, ó mu sìgá, ó ṣaṣẹ́wó ìwọ ló mọ̀. Let him be smoking. Ẹ jẹ́ kó máa mu But sìgá. one day, God will change her. Lọ́jọ́ kan Ọlọ́run á yí i padà. I prefer someone to be smoking coming to church than to stay at the outside. Mo fẹ́ gan láti jẹ́ kí mo fẹ́ láti kí àwọn tó mu gbó tó ń ṣe ẹlẹ́ṣẹ̀ yẹn kó máa wá sílé ìjọsìn ju pé kó dúró síta lọ. One day, Lọ́jọ́ kan nígbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ the gospel Ọlọ́run, will change her. ọ̀rọ̀ Ọlọ́run á yí ayé wọn Bible padà. say, Bíbélì wípé ìgbàgbọ́ a máa wá Hearing. nípa gbígbọ́ Hearing. àní gbígbọ́ ọ̀rọ̀ Hearing. Ọlọ́run, gbígbọ́ ọ̀rọ̀ And the Ọlọ́run, word of gospel. gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run And but you always say, doing by doing. nípa ṣíṣe kó o tún máa ṣe ọ̀rọ̀ Ọlọ́run ni wàá fi One di day, pé there will be dramatic change in her ní life. ọjọ́ kan ìyípadà tó lágbára yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Gospel will bring people to church. Ìrere yóò mú àwọn ènìyàn wá sílé ìjọsìn. Gospel will set people out of church. Gossip. Ṣùgbọ́n àríwísí àbí ẹjọ́ òfófó yóò lé àwọn ènìyàn lọ. Beloved, Olùfẹ́, I don't learn from this woman ẹ evangelist. jẹ́ ká kọ́ láti ara obìnrin ajíhìnrere yìí. This woman, Obìnrin yìí, the woman also told the truth when she said, I have no husband. ó tún sọ òtítọ́ pé òun ò ní ọkọ. Before, I told you that he was trying to be deceptive. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ pé ó jẹ́ bí ẹlẹ́tàn. He didn't want to tell the truth to Jesus Kò Christ. fẹ́ nà tán fún Jésù. In the course of that, on asking our question, Nígbà tó wá ń bí léèrè, so he said, I have no husband. ó ní èmi ò lọ́kọ o. Even though she was living with a man, Bó tẹ̀ jẹ́ pé ó ń gbé pẹ̀lú ọkùnrin. this is for those who are living with men and women
that you are not married to. Amen. eléyìí wà fún àwọn tí yẹ pé wọ́n ń gbé pẹ̀lú ọkùnrin tàbí obìnrin tí wọn ò tí ì ṣe ìgbéyàwó papọ̀. Get out of that relationship today. kúrò nínú irú ìbáṣepọ̀ yẹn lónìí. And it's simple and unacceptable to God. Amen. kí o sì gba ọ̀rọ̀ Ọlọ́run. So as from today, látòní lọ. that God will now give you a sound relationship. Amen. Ọlọ́run á fún ẹ ní ìbáṣepọ̀ tó dára. Despite that, God is want to use you. síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì fẹ́ lù ọ́. The only thing God can do is say, change from attitude. ohun kan ṣoṣo tọ́lọ́run máa sọ fún ẹ ni pé yí padà kúrò nínú ìwà tó ń God wù will yẹn. change life. God will change life. ìròyìn rere ó máa ń yí ayé padà ní. Another thing, our past do not count in our salvation. ohun mìíràn pé nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí wa látẹ̀yìn wa kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí Jésù wá ṣe. Our past nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa lẹ́yìn do not count kò ní í ṣe in our salvation. pẹ̀lú ìgbàlà tí Ọlọ́run mú wá The fún wa. woman has had five husbands. obìnrin yẹn ti ní ọkọ 5 tẹ́lẹ̀. He is pregnant with one who ó is, sì tún wà pẹ̀lú ìkẹfà eléyìí tí kì í ṣe who ọkọ is rẹ̀. possibly a sixth man. eléyìí tó jẹ́ ìkẹfà. But Christ saved her. ṣùgbọ́n Kristi gbà á là. She immediately became a vessel unto honor. ní ẹsẹ̀kẹsẹ̀ ló di ohun èlò sí ọlá. In bring order to Christ. ní mímú àwọn ènìyàn wá sọ́dọ̀ Kristi. When the sixth one, God saved, Jesus saved her. ìkẹfà ni Ọlọ́run ti gbà á là. They leave that sixth one. pé fi ọkọ ẹ kẹfà yẹn lẹ̀ kì í ṣe ọkọ ẹ. And became a vessel of honor. kó wá di ohun èlò sí ọlá. I don't know what you are passing through now. mi ò mọ tó ń là kọjá báyìí o. You see yourself as you are not tó useful. wá rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tí ò wúlò. You are 100% useful. ó wúlò o. Men don't wear earring. They might be most demonic person. àwọn kan wọn tẹ̀ kí ń wọ yẹtí ṣùgbọ́n tó wà nù wọn ó ju tèṣù lọ. Gospel is not in the earring. It's not the one you are used to. ìrere kì í kò sí nínú yẹtí tàbí pé ò lò ó. Either you use it, not confirm. báyọ̀ ò lò ó kò kàn mí. Either you use it, not confirm. báyọ̀ ò sì lò ó kò kàn mí. What concerns is your heart. ohun tó kàn mí gangan ni ọkàn rẹ. Say, son, give me your heart. ó ní ọmọ fi ọkàn rẹ fún mi. Go and read the whole proverb. lọ ka ìwé òwe. Son, give me your heart. ọmọ fi ọkàn rẹ fún mi ní ìwé mímọ́ wí. má fún mi ní etí tó wọ yẹtí sí tàbí tó wọ̀ sí. You can wear earring and become wicked. o lè má wọ yẹrí kó o sì jẹ́ni tó burú nínú ọkàn rẹ. The Bible says the heart of woman is wicked. bíbélì sọ pé ọkàn ènìyàn burú jáì. And who can know it? kò sẹ́ni tó lè mọ̀. You don't say the ear. kò sọ yí pé ìyẹtí àbí etí rẹ tó wọ yẹtí sí. It's wicked. No. kò sọ pé ó burú. When we meet with Christ nígbà tá a bá ní ìbápàdé pẹ̀lú Kristi. and become born again, tá a bá wá di àtúnbí. we must have a goodness job. And the thing will interest us. It's a good news job. When we meet Christ nígbà tá a bá bá Kristi pàdé. and become born again, tá a bá di àtúnbí. then we must have a new life of job a ó wà ní iṣẹ́ mìíràn iṣẹ́ tuntun. that will interest us. eléyìí tí a ò nínú dídùn sí. When the woman met Christ, nígbà tí arábìnrin yẹn bá Kristi pàdé. she left her water pot ó gbé omi rẹ̀ sílẹ̀. because the reason for coming to the well nítorí pé èrèdí tó fi wá sétí odò. to fetch water is no more interesting. láti lè pọn omi kò ní túmọ̀ sí mọ́. Her new job that of proclaiming the iṣẹ́ gospel tuntun tó wá látọ̀dọ̀ Kristi yẹn ló ní túmọ̀ sí. to her people láti lọ sọ ìyìn rere fún àwọn to ènìyàn become rẹ̀. more important to her. láti òun ló jẹ́ ohun tó ṣe pàtàkì sí. I don't know the pot you are carrying. mi mọ ládùúgbò tó gbé dání. He called the pot of water. ó gbé ládùúgbò omi rẹ̀. No, he threw that one down. ní kété tó ti gbọ́ ìwọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló jù ú He sílẹ̀. entered a new job. ó wá wọ inú iṣẹ́ mi ó gbaṣẹ́ mi. That one does not interest in her again. ìyẹn túmọ̀ sí pé ládùúgbò tó gbé wá láti pọnmi kò ní ìtumọ̀ sí mọ́. Gospel was interesting her. pé ìyìn rere ló ní ìtumọ̀ sí. He went about proclaiming ó wá lọ jáde láti máa polongo Jésù. how people become important. bí ó ṣe ṣe How pàtàkì they sí defeat tó. them. That was interesting her. bí àwọn èèyàn ṣe máa gba Kristi ló ṣe pàtàkì sí. You are carrying your own service in Ladugo. ìwọ ganan ò ń gbé ládùúgbò tiẹ̀ tó jẹ́ ìmọ̀tara ẹni nìkan. Ladugo of gossiping. ládùúgbò ti èké. Ladugo of whatever you are doing. gbogbo ohunkóhun tó bá wù ọ́ kó máa ṣe. Robbery, malign. tàbí bóyá òfófó ló ń ṣe àbí olè jíjà ló ń Not jà. giving time, not helping people. o ò tiẹ̀ kí ń ràn àwọn ènìyàn lọ́wọ́ ò dẹ̀ ní. Ladugo of saying this church is not more good. It's not good. ládùúgbò pé kó máa pààrọ̀ ìjọ bí ẹni pààrọ̀ aṣọ. That pastor is not good. I'm standing. àìròyìn àlùfáà yìí ò tiẹ̀ dá mọ́mọ́ òun kúrò nínú ìjọ. My voice is not clear. It doesn't concern you.
ohun mi ò clear kò kàn ẹ́. That's concern you. Kò kàn ẹ́. You that your own is clear. Come and do it. Ìwọ tí ohun rẹ jágere wá ṣe é kó wá wàásù. Go there and be preaching gospel. Lọ sí ìta kó lọ máa wàásù. All of what to bring to win soul for God. Ohun rẹ tó jágere yẹn kó fi jèrè ọkàn sí Don't Kristi. use to be making speech. Má máa kàn fi sọ̀rọ̀ lásán ṣá. It shall be well with you. Á dára fún wa. In the name of Jesus. Amen. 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 Let me give you 7 critical don't. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn nǹkan tí a ò gbọ́dọ̀ máa ṣe. And you need to guard yourself against. Tí ẹ nílò láti ṣọ́ra fún láti máa You will yẹ̀wò help you sílẹ̀. to live a more productive, fulfilling, and unbiased. Eléyìí tí ó ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé tó ní ìtumọ̀ tó sì ní èso. Number 1. Ohun àkọ́kọ́. Don't conclude about people because of what others say about them. Má ṣe ìpinnu, má mú ìpinnu rẹ lórí àwọn ènìyàn nítorí tó o gbọ́ nípa wọn. Never draw up conclusion. Never draw up conclusion. Má mú ìpinnu rẹ lórí Based ẹnikẹ́ni on what others tell you about. nítorí nǹkan tí àwọn ènìyàn sọ nípa ẹnìkan fún ọ. God bless you. Àmín. It's a lack of social intelligence Ó jẹ́ àìlóye tó that made people to draw conclusion on our. láti lè máa mú ìpinnu lórí ẹnìkan nítorí tó o gbọ́ nípa rẹ̀. You don't know the details. O ò mọ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Amen. Amen. The judge. Àwọn adájọ́ They were trained wọ́n kọ́ wọn the kind of intelligence. irú ọpọlọ àbí ọgbọ́n. They don't tell them. They don't just conclude people's case. Wọn kàn kì í fẹnu kò lórí ọ̀rọ̀ ènìyàn They kan. will go into detail of that matter. Wọ́n máa walẹ̀ jìn lórí ọ̀rọ̀ yẹn. The judge in the court, they don't just conclude the way. Àwọn adájọ́ wọn kì í dágù kí wọ́n kàn dájọ́ ènìyàn bẹ́ẹ̀. We call them. They go into. Wọ́n á wádìí jinlẹ̀, wọ́n á ṣèwádìí. They were trained for that one. Wọ́n ti kọ́ wọn bẹ́ẹ̀. What we want to use to name somebody, they will not use it to name somebody. Nígbà tó bá yẹ kí wọ́n kọ èèyàn kan. What you I want to use to name. Ohun tí wọ́n máa ń fi kan àwọn èèyàn kan má gbélébọ̀ àwọn kì í ṣe bẹ́ẹ̀. That's what Jesus did to that woman. Nǹkan tí Jésù ṣe fún arábìnrin yẹn And nìyẹn. our father the Lord said. Bàbá wa nínú Olúwa sì sọ pé They say, ẹ má gbà síṣẹ́ ìránṣẹ́. wọ́n ní tó bá jẹ́ pé inú ìjọ wa lénìí ni don't employ her, she's a Ó ti prostitute. gbé ilé ọkùnrin méje She mẹ́jọ. has changed husband like 5 times, 6 times. You don't know what is passing through. O mọ tó ń là kọjá. You don't know what let it happen. O mọ nǹkan tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. God want to use her. Ṣùgbọ́n Jésù fẹ́ lò ó. Beloved, Olùfẹ́, you too, you have your own. ìwọ náà tí ẹ wà lára ẹ. You that are very clean. Ìwọ tó o mọ́ jù lọ. What have you been doing for Kí God? ló ti ṣe fún Kristi? Go about and tell the gospel of Lọ God. jáde lọ kó máa sọ ìwàásù Don't Kristi be fún àwọn judging ènìyàn. people. Do not judge people. Má máa dájọ́ àwọn ènìyàn. Based on what people tell you about them. Torí pé nǹkan tí àwọn èèyàn ti sọ fún ẹ nípa Number rẹ̀. 2. Ohun kejì. Don't inherit other people's enemy. Don't inherit other people's enemy. Má jogún ọ̀tá látọ̀dọ̀ àwọn ènìyàn míì. Don't inherit other people's enemy. Má jogún ọ̀tá látọ̀dọ̀ àwọn ẹlòmíì. There's total lack of education Eléyìí jẹ́ àìlẹ́kọ̀ọ́ tó and enlightenment. àtà ìlàjú àìjáde. Yes. Don't make people your enemy. Má sọ àwọn ènìyàn di ọ̀tá rẹ nítorí pé ó jẹ́ ọ̀tá ẹnìkan. Just because you are not in good time. Nítorí pé ìwọ àti òsí níbi ẹ ò ní ìbárẹ́papọ̀ Because I'm not in tàbí good time. ọ̀rẹ́ rẹ kì í ṣọ̀rẹ́. Because I'm not in good time with her now, I will make people your enemy. Torí pé wọ́n jẹ́ ọ̀tá ọ̀rẹ́ mi, èmi náà wá sọ wọ́n di ọ̀tá irọ́ o. We solve the issue. We solve the issue. Ó yẹ ká yanjú ẹ̀ ní. Ó bí ọ̀run ká tó parí ìjà wa. We will not even settle our matter till we get to heaven. You are not fit to be son of God. Ó jẹ́ ẹni tí a ń pè ní Kristẹni. You are not fit to talk. Kò yẹ ká máa pè é ní Kristẹni. Paul is a murderer. Paul ó jẹ́ apànìyàn. But God used him. Ọlọ́run sì tún lò ó. Among the apostles. Ó ní láàrin àwọn I am àpọ́stélì. the least. Èmi ni mo kéré jù lọ. I'm the least. Èmi ni mo kéré jù. Said, Ṣùgbọ́n mo tayọ gbogbo wọn. he have a counter in Acts chapter 9. Ó ní ìbápàdé ní ìwé àṣà àwọn àpọ́stélì orí 9. And he wrote Rome. Ó sì kọ ìwé Róòmù. 1 Corinthians. Òun ló kọ 1 Corinthians, Philippians, Kọ̀ríńtì kejì Corinthians, àti Fílípì. All those things, about 13 books. Ìwé bí 30 òun ló kọ. 13. Ìwé bí 13 òun ló A kọ. former murderer. Ẹni tí ó jẹ́ apànìyàn tẹ́lẹ̀ rí. What is your chapter in this church? Kí ni ojú ewé tiẹ̀ nínú ìjọ yìí? What's your chapter in your family? Kí ni ojú ewé rẹ níbi ìdílé rẹ? As a Christian, Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, you want people to kill people in your family. ò ń dá àwọn ènìyàn lẹ́jọ́ tó sì ń fi bẹ́ẹ̀ pa wọ́n. Because someone you love tell you something. Nítorí pé ẹni tó o nífẹ̀ẹ́ sí ó sọ nǹkan tí ò dá nípa ẹni yẹn lòwọ́ náà bá kórìíra rẹ̀. Just concluded O bá pinnu lọ́kàn rẹ from a reliable source. pé ẹni tí ó ṣe é fọkàntán ló sọ fún ọ. No information is reliable. Kò sí ìfitónilétí kankan
tó ṣe gbọ́kànlé. The original person. Àbí tó bá jẹ́ pé lẹ́tọ̀dọ̀ ẹni tó ní ọ̀rọ̀ gangan ló ti gbọ́. That will say in a speech. Ìyá sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Mrs. Bassey said that. Mrs. Bassey wá sọ pé wọ́n ní pé. I have reported speech. Ó ti fi kún, ó ti yọ kúrò níbẹ̀. It's a reported speech. Mrs. Bassey said Ó that. jẹ́ ìròyìn àtẹnudẹ́nu. It's made from direct speech. Ó yàtọ̀ sí pé kí Mrs. Bassey gangan sọ fún ara rẹ̀. People will soon make it. Mo sọ wípé ní àkámọ́. If I want to report how. Ṣùgbọ́n tí mo bá fẹ́ sọ pé wọ́n sọ bẹ́ẹ̀. Mrs. Bassey sọ pé. People will still make it. Bí àwọn ènìyàn yóò sì lálùyọ. Somebody is here. Ẹnìkan wà níbí. You have a counter with Ó God. ní ìbápàdé lónìí. In the name of Jesus. Amen. But don't use your children as a weapon of war. Má lu àwọn ọmọ rẹ gẹ́gẹ́ bí ohun èlò ìjà. God can use your enemy to bless your children. Ọlọ́run lè lu ọ̀tá rẹ láti bùkún àwọn ọmọ rẹ. Stop using them to fight those people. Má lu àwọn ọmọ rẹ láti máa bá ẹnìkan jà. Because you don't like this one, don't use your children to fight them. Nítorí pé o fẹ́ràn ẹni yìí, má lu àwọn ọmọ rẹ láti máa bá ẹni yẹn It jà. can be a blessing to that person. Ó lè jẹ́ ìbùkún fún àwọn ọmọ rẹ lọ́la. Your children will need to design their enemy too for themselves. Àwọn ọmọ rẹ. Wọ́n wá ọ̀rẹ́ wọn, wọ́n á design ọ̀tá Wọ́n á wọn. wá ọ̀rẹ́ wọn fúnra wọn, bẹ́ẹ̀ ni wọ́n á ní ọ̀tá wọn fúnra wọn. But don't use your children as your weapon of Má enemy. wàá lo àwọn ọmọ rẹ gẹ́gẹ́ bí ohun èlò ìjà sí ọ̀tá rẹ. They will design their own enemy. Àwọn ni wọ́n máa mú ìpinnu wọn fúnra wọn. They are enemy for themselves. Àwọn ọ̀tá wọn fúnra wọn. Never use your parental influence to make your children hate others. Má lo ìwà gẹ́gẹ́ bí òbí pé kí àwọn ọmọ rẹ lè kórìíra ẹlòmíràn. You don't have the kind of O ò ní Kristi nínú ayé rẹ. you hate somebody does not mean your O children. kórìíra ẹnìkan, o wá fẹ́ káwọn ọmọ rẹ kórìíra rẹ̀. It's not a gospel, it's not a Kò gospel. ń ṣe ìrere rárá. It's not a gospel. Ó ń ṣe ìrere. Amen. Amen. You cannot win their soul. Your children can win their soul. Tí o bá lè jèrè ọkàn wọn, ọmọ rẹ lè jèrè ọkàn This wọn. is a woman, Samaritan woman. Obìnrin ará Samaria yìí, She went out preaching the ó gospel. jáde lọ wàásù ìrere. Despite all her inadequacies. Bó tiẹ̀ jẹ́ pé ó ní kùdìẹ̀kudiẹ nínú ayé rẹ̀. Number 4. Ohun kẹrin. Don't gang up with others to hate someone. Má darapọ̀ mọ́ àwọn ènìyàn láti kórajọpọ̀ láti kórìíra ẹnìkan. Don't join majority to hate someone. Má kórajọpọ̀ pẹ̀lú àwọn ènìyàn láti máa kórìíra ẹnìkan. You may realize Ó that lè mọ̀ dájú lẹ́yìn ọ̀rẹ́ yìí the person has no offense. pé ẹni yẹn kò lẹ́ṣẹ̀ lọ́rùn. Someone said, Ẹnìkan wí pé if you don't see it with tí your ò eyes tí ò bá ti rí pẹ̀lú ojú rẹ or hear it with your own ear, kó o sì gbọ́ pẹ̀lú etí ara rẹ. don't invert it. Don't invert it. Má tiẹ̀ dákòwò With sínú your, rẹ̀ rárá with your small mind. nítorí fún ọkàn rẹ tó kéré Or share it with big mouth. tàbí kó o wá fi ẹnu rẹ tó tóbi kó o máa fi sọ jáde. Never join multitude to hate someone. Má darapọ̀ mọ́ àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn láti kórìíra ẹlòmíràn. Don't join. Bible tells us that. Deuteronomy 33. Nínú ìwé Deuteronomy orí Say, don't kẹtàlélọ́gbọ̀n, join people to do evil. ó ní má darapọ̀ mọ́ àwọn ènìyàn láti ṣe ibi. Join people to do gospel. Ṣe darapọ̀ mọ́ àwọn ènìyàn láti ròyìn rere. Join prayer warrior. Darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ afàdúrà Join ṣìpẹ̀. media campaign. Darapọ̀ mọ́ àwọn tó ń ṣe ẹ̀rọ tó ń gbé ìròyìn rere sórí máwòmáwòrán. Join praise team. Darapọ̀ mọ́ àwọn praise team. Join good women, good men. Darapọ̀ mọ́ obìnrin rere ìjọ yìí. Don't form your group of gossiping people. Má darapọ̀ mọ́ àwọn ènìyàn àbí kó o kó ẹgbẹ́ jọ láti máa ṣèké. Some people they don't have group. Àwọn ènìyàn kan wọn ò ní ẹgbẹ́. They have their gossiping group. Wọ́n ní ẹgbẹ́ tí wọ́n ti ń ṣe èké. Then there's no anniversary for them. This was no anniversary. Kò sẹ́yìn àjọ̀dún. Yes. Kò sájọ̀dún fún wọn wọn kí wọn lọ́jọ́ tó ń ṣàjọ̀dún tiwọn nínú ìjọ yìí. They are only outside. Ìtaná ti máa ń ṣe é. God bless you, sir. Then number 5. Ìkarùn-ún. Don't be used as a weapon Má ṣe jẹ́ ká lò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò in other people's battle. láti ja ogun ẹlòmíràn. It is not every battle that you must involve yourself. Kì í ṣe gbogbo ogun ló gbọ́dọ̀ darapọ̀ mọ́ láti jà. Refuse to be used as a weapon Kọ̀ láti jẹ́ ohun èlò ìjà fún ogun in other people's battle. fún ogun àwọn ẹlòmíràn. Rather, be used as a vessel Dípò bẹ́ẹ̀ jẹ́ kí a lò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò fún ọlá, for gospel. fún ìrere, Be useful. Be a wúlò. used vessel. Jẹ́ ká lò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò ọlá. God want to use as a vessel, Ọlọ́run fẹ́ lò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò ọlá. not a weapon of malign people. Má ṣe ohun èlò fún àwọn tó máa ń ṣe àríwísí fún àwọn ènìyàn tàbí tó máa ń lé àwọn ènìyàn lọ. As for learn from our father in the Lord. Gẹ́gẹ́ bí a ti kọ́ lẹ́nu bàbá wa nínú Olúwa. Those that are fighting people at the back.
ó ní àwọn tí wọ́n bá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ẹ̀yìn náà máa ń gbé wọn kì í wá wájú. It's an instrument that God used. ohun èlò kan tọ́lọ́run ń lò nìyẹn. I thank God for the Dr. Alabi when they came that Alaseyori. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ayé Tọ́pẹ́ Àlàbí nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ nítorí aláṣeyọrí. That is condemning the. nítorí pé ó ń sọ̀rọ̀ aláṣeyọrí lẹ́yìn. Prophet Igila dashed that woman one powerful jeep. Prophet tó dárúkọ yìí ó fún ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dára. She came out 2012. ní 2012 ló jáde. 2014. 2014. And within May to this one they dash out 2 cars. ní ẹnu oṣù karùn-ún sí oṣù yìí wọ́n ti fún ní ọkọ̀ mẹ́ta. Yes, two. méjì. One bus, one jeep. ọkọ̀ ayọ́kẹ́lẹ́ akérò kan àti eléyìí tó lè aládàáni. The day they Tọ́pẹ́ Àlàbí condemn her. níjọ́ tí Tọ́pẹ́ Àlàbí sọ̀rọ̀ àríwísí sí. Went abroad. ní gbogbo ìròyìn ẹ̀ bá gbáyé kan. Today. lónìí. I thank God for the life of Tọ́pẹ́ Àlàbí. mo dúpẹ́ fún ayé Tọ́pẹ́ Àlàbí. God used her to bless to make her. Ọlọ́run lò ó láti polongo obìnrin yẹn ni. Yes o. I changed my mind yesterday. mo yí ọkàn mi padà nígbà tí mo ka ìtàn bless yẹn. you. pé Tọ́pẹ́ Àlàbí Ọlọ́run á súre fún ọ. And God used to pé condemn her. ìwọ ni Ọlọ́run lò láti sópọ̀ mókè. And God make her this one. Ọlọ́run sì ti sọ di ńlá. She had 2 cars. ó ti ní mọ́tò méjì. As a dash. gẹ́gẹ́ bí ẹni tó kàn dá ọkọ̀ fún Use your lọ́fẹ̀ẹ́. money to give pastor's car. Don't condemn people. lè lo owó rẹ láti máa ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fáwọn olùṣọ́ àgùntàn má ṣe àríwísí mọ́. Alaseyori abi. That name say o carry destiny. Yes, the name itself carry destiny. Within that May to join 2 cars. Like One jeep, one bus. May to this time they have dashed out 2 cars. Onídúró mi ẹ ṣeun o. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ó Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sálọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Go better for you. Máa dára fún ọ. Those that will condemn you. Àwọn tí wọ́n fẹnu tẹ́ńbẹ́lú ẹ. And make it to be getting gain. Wọ́n wá máa jẹ́ kó o máa lọ síwájú sí i. That will push you into glory. Amen. Wá sí ẹ wọnú ògo. In the name of Jesus. Amen. Bí eré bí àwàdà mò ń wọnú ògo. Bí eré bí àwàdà mò ń wọnú ògo. Number 6. Ìkẹfà. Don't hate people just because of you don't behave like you. Má kórìíra àwọn èèyàn nítorí pé wọn ò hùwà bíi tiẹ̀ wọn jọ bí níbì kan náà. That woman does not behave like a holy woman. Obìnrin ará Samaria yẹn kò ṣe bí ẹni mímọ́. Don't hate me because I no greet well. I no sabi greet you. Má kórìíra nítorí pé mi mọ̀yàn kí mi ò mọ̀yàn kí ni. That does not mean that I'm not useful. Ìyẹn kì yóò túmọ̀ sí pé mi ò wúlò. If you can greet well. Tó o bá lè kíyàn máa kíyàn dáadáa. What I can do, I'm okay. Tó o bá ti ṣe nǹkan tó o lè ṣe ó ti dáa. Amen. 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 That's my usual. Not be say I'm better. That's my usual way. Bí mo ṣe ń hùwà tèmi nìyẹn mi ì fi ṣe kà. Amen. Amen. Because if you want to know me, man, go my village. Tó bá fẹ́ mi dáadáa lọ sábúlé wa kó lọ béèrè mi. Don't condemn me. Ṣùgbọ́n má fẹnu tẹ́ńbẹ́lù mi. You are well with you. Amen. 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 That someone is not your tribe doesn't mean them your enemy. Nítorí pé ẹni yẹn kì í ṣe ẹ̀yà rẹ ìyẹn ò túmọ̀ sí pé ọ̀tá rẹ ni. It's a waste of education. Ó If the only people you like are those that are like you. Ó jẹ́ bí ìwà òpè tàbí pé ò lẹ́kọ̀ọ́ tó bá yẹ pé àwọn tó fẹ́ràn rẹ nìkan ló fẹ́. Amen. Amen. I'm different from you. Mo yàtọ̀ sí àwọn yẹn. I'm different from you. You are different from me. Mo yàtọ̀ sí ọ èmi náà ìwọ náà yàtọ̀ sí mi. If you think your opinion is most difficult, is most superior, fine to Tó others. bá yẹ pé o rò pé ìpinnu rẹ ló dára jù kò sí wàhálà. Then you are prone to overestimating yourself that you are not relevant. I'm relevant. O lè máa gbéra ẹga pé àwọn eléyìí wọn wúlò èmi ni mo wúlò jù. You are ignoring the choice to learn more. Ò ń pa wọ́n tì. But people you don't think that like you Àwọn tó rò pé wọn ò nífẹ̀ẹ́ rẹ. are your greatest sources of enlightenment. Àwọn gangan ni ìrànwọ́ rẹ tàbí ẹni tó lè fún ẹ ní okun. It is normally people that are not like us that help us to grow in Christ. Àwọn tí wọn ò tiẹ̀ dàbí tiwa tàbí tiwa wa ò jọra nínú Kristi ni wọ́n máa ń ràn wá lọ́wọ́ láti dàgbà. That's why if you want to grow, Ìdí nìyẹn tó yẹ kó bá fẹ́ dàgbà. don't be too close to a prophet. Má sún mọ́ wòlíì jù. Don't be too close to a pastor.
Má súnmọ́ olùṣọ́ àgùntàn jù. Give them gaps so I can learn more. Fún wọn ní àfo kó o lè kọ́ ẹ̀kọ́ lára wọn. Familiarity brings content. Ìbáṣepọ̀ tó bá ti wọnú ara wọn jù ó máa ń mú àrífín dání. Pastor wo? Pastor wo? Ṣé pásítọ̀ yẹn? Pastor wo? Pásítọ̀ wo? Why you doing like this? Which pastor? I'm going to write down now. I'm about to write down. Amen. Amen. Finally, Lákòótán, don't judge people until you know the whole story. má dá àwọn ènìyàn lẹ́jọ́ bí òdìgbà tó o bá wà sí òtítọ́. Someone said, Ẹnìkan wí pé beware of half truth. máa ṣọ́ra fún àwọn ìfitónilétí àbọ̀. You may have gotten hold of the wrong half. A lè ti torí àbọ̀ nǹkan tí ò tọ́ yẹn mú ọ. Don't judge other people's Má choices dá àwọn ènìyàn lẹ́jọ́ without understanding their reasons. láì ní òye nǹkan tí ó túmọ̀ sí láti hùwà yẹn. If people say bad thing about you or judge you, Tẹ́nìkan bá sọ nǹkan tí ò dá nípa rẹ, as if they know, don't easily get affected. má jẹ́ kínú ó bí ọ You don't know what really happened. nítorí pé ò mọ tó ṣẹlẹ̀ Bible say, gangan. Bíbélì wípé why do you go to the search the whole truth I and hold on to the truth. don't judge people anyhow. Mi kì í dáhùn èèyàn lẹ́jọ́ ṣá. No research. Màá wádìí ẹ̀, màá wádìí There ọ. might be one error or the Ó other. lè jẹ́ àṣìṣe kan àbí òmíràn. Because I used to tell my dad, because you hate somebody, I cannot hate. That's my own way. Nítorí pé o wá kórìíra ẹnìkan, ò wá ń retí kémi náà kórìíra ẹni bẹ́ẹ̀ láíláí mi ò lè ṣe é. I can't do it. Èmi ò kì í ṣe bẹ́ẹ̀. I have my own life to live. Mo ní ayé tèmi láti gbé. I don't know how you manage yourself. Mi ì mọ̀ bó o ṣe ń ṣèkàwọ́ ara rẹ. And when you are going to go, I cannot hate that person. Tó o bá wọnú ìyọnu, èmi ò lè wọnú ìyọnu pẹ̀lú ẹ. I can't hate that person. Mi ì lè kórìíra ẹni yẹn. Decide, I'm looking at that person. Decide. O lè pinnu. Ibi tí mo ń wò ní ayé. Ibi tí mò ń wò nínú ayé ẹ̀. Might be the one I like. O lè jẹ́ ibi tẹ́mi You fẹ́ràn. might not be able to follow balẹ̀. O lè má calm down láti wo ayé ẹni yẹn. Don't condemn that person. Ṣùgbọ́n má dájọ́ There is something in him. nǹkan kan wà nínú ẹni There is yẹn. something in her. Nǹkan kan wà nínú Because obìnrin you hate yẹn. her, doesn't mean I should hate her. Nítorí pé o kórìíra rẹ̀ yẹn ò túmọ̀ sí pé Because kémi I náà hate kórìíra him. rẹ̀. Because you hate her, don't mean I should hate him, no. Torí pé o kórìíra mi yẹn ò túmọ̀ sí pé kí n kórìíra ẹ. Even other than pastor and not a pastor, if I am born again, I don't do it. That's for my new one. I Láti don't do it. ìgbà kékeré mi ò kì í ṣe bẹ́ẹ̀. I don't do it. Mi ò ń ṣe é. Amen. Amen. Because if you wicked today, you can be good tomorrow. Tó o bá ṣe ń tí ò dá léèní, o lè ṣe ń tó dáa lọ́la. Amen. Amen. God, my brother went to secondary school. My brother, Pastor Sam. Èmi àti arákùnrin mi, Pastor Sam was telling me about- Pastor Sam He Adétìbá, went to secondary school. wọ́n lọ sí secondary school mẹ́fà. 1 year they were standing here. When 1 year you standing away. Wọ́n á lọ síbi wọ́n á lè dànù, wọ́n á lọ síbi wọ́n á lè dànù. Very tough. Ó lé èèyàn ní. They say live in mother body house. You will say you will jump in the fence. Say I need it. Tó bá ní kó lọ síbi tó máa ń kó àwọn ọmọ iléèwé pamọ́ sí tó máa ń gbé áfò látòrí òkè áfò bọ́lẹ̀. My brother and my daddy number say what you want to do now? I say Pé bàbá mi á wá bí pé kí ló fẹ́ ṣe gan fáyé rẹ báyìí. they used to catch people in the boarding school. Nítorí pé wọ́n máa ń kéje, wọ́n máa ń gbé àwọn èèyàn sínú àkámọ́ nínú boarding school ni. You have people that you live with people. Ṣùgbọ́n ó gbé pẹ̀lú àwọn ènìyàn. But if Amen. we stay 1 year, if we fight, if we Tó go. bá ti lo ọdún kan yóò jà ń bẹ̀ yóò tún kúrò. Among his mates, Láàárín àwọn ẹgbẹ́ ẹ̀, he's the first one that graduated among them. òun ló wá tún kọ́kọ́ kàwé gboyè. He graduated in the US. Ó kàwé gboyè ní ìlú òyìnbó. All his mates, only one that was graduated after him then. Ẹyọ kan nínú àwọn ọ̀rẹ́ wọn ló wá tún wá kàwé gboyè lẹ́yìn ìgbà He's yẹn. a very tough person. Wọ́n jẹ́ ẹni tó le gan. He went to secondary school all over. Ó lọ sí gbogbo iléèwé girama Ondo Boys High School, Ondo Boys High School. Victoria College, Ó Kawe, lọ ibẹ̀ yẹn náà. Ibadan Boys High School, Abeokuta. Amen. Amen. Very Bẹ́ẹ̀. tough. Amen. Ó le gan. Amen. Èèyàn líle lẹ̀gbọ́n mi. God saw something in him. Ṣùgbọ́n Ọlọ́run rí nǹkan kan tó dára nínú God wọn. will use you. Ọlọ́run á lò ẹ́. God will use me. Ọlọ́run á He lò shall mí. dwell with you. Yóò dára fún ọ. Amen. In the Amen. name of the Father, Amen. Son, and the Holy Spirit. Amen. Praise the Lord. Praise the living Jesus. Offering time. Kí a
ká tó gbàrà ẹ jẹ́ ká gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti lò fún wa. Before we collect our offering, let's pray Wọ́n for ti the man bomirin wá of pé God. kí Ọlọ́run kó bomirin wọn. He has watered us. Ẹ jẹ́ Let's ká sọ fún ask Ọlọ́run pé God kí to agbára water him. Ọlọ́run kó máa pọ̀ sí nínú ayé Let's wọn. ask that the power Ẹ of jẹ́ ká God will gbàdúrà, increase in àdúrà. his life in Jesus' Orúkọ name. Jésù. Let's be to Orúkọ bless Jésù. the man of Olúwa God that the Ọlọ́run Lord ayé has used for àgbàdúrà us fún this morning. ìránṣẹ́ rẹ. Lord, we Ẹ ti pray lò that fún wa you fún wa lórúkọ anoint him the Jésù. more, Olúwa you bomirin wọn. empower him the Agbára more. Ọlọ́run alààyè In kó the máa name of pọ̀ sí Jesus, nínú the ayé power of wọn. God will never leave you, will never forsake you. Jésù Olúwa wa. Amen. Agbàdúrà fún yín ìránṣẹ́ Ọlọ́run lórúkọ Jésù. Agbára Ọlọ́run ò ní dágbére fún yín. Amen. Agbára Ọlọ́run á máa pọ̀ sí nínú ayé. Amen. Ohun tó yẹ yín yẹ ògo Ọlọ́run Olúwa á ṣe é fún yín. Àmín. Lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ṣe é gba èrè. Amen. Ní orúkọ ti Bàbá Àmín. àti ti Ọmọ Àmín. àti ti Ẹ̀mí Mímọ́. Àmín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká mú ọrẹ tó jọjú wá fún Let's Ọlọ́run. bring tangible offering for the Lord. A lè rí Kéènì àti Ébẹ́lì. We can see Cain and Abel Bí ọrẹ wọn bí wọ́n ṣe fún Ọlọ́run ní ọrẹ. as they presented their offering, Bí ọrẹ nìkọ̀ọ̀kan wọ́n dẹ̀ ṣe ṣètẹ́ ó gbà and níwájú how Ọlọ́run. each of their Ẹ jẹ́ offering ká is mú ọrẹ tó dára, acceptable. ọrẹ tó Let's jọjú. bring out tangible offering to the Lord. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jésù, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jò, èmi náà á lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jésù, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jésù, èmi náà máa lówó. Èmi náà á ga, olówó ni Jésù, èmi náà á lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga, ọlọ́lá ni Jésù, èmi náà á lọ́lá. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jésù, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga, olówó ni Jésù, èmi náà máa lówó. My God is great, I will also be great. My Jesus is worthy, I will be worthy. My God is great, I will also be great. My Jesus is excellent, I will be excellent. My God is great, I will also be great. My Jesus is worthy, I will be worthy. My God is great, I will also be great. My Jesus is excellent, I will be excellent. Orúkọ Jésù. Ní Amen. orúkọ Jésù. Amen. Ọlọ́run rẹ wà lélẹ̀ Olúwa yà sí mímọ́. Amen. Gbogbo ọkàn tó ṣe aláìní lórúkọ Jésù Olúwa pèsè fún wọn. Amen. Àpótọ́ rẹ̀ ti jáde wá lórúkọ Jésù Olúwa pèsè fún wa. Amen. Ọrẹ yìí a ti fi fún ẹ̀yin Ọlọ́run alààyè lórúkọ Jésù Olúwa bùkún fún wọn. Amen. Ojú rere àti àánú Ọlọ́run tí ó máa bá wa gbé. Amen. Bí a ti ṣe lọ Olúwa ẹ̀ máa bá wa lọ. Amen. Tó bẹ́ẹ̀ gẹ́ lọ́jọ́ mẹ́jọ á fi tó pọ̀ jù sílẹ̀ fún ẹ̀yin Amen. Ọlọ́run. Jésù Olúwa wa. Amen. Hallelujah. Are we blessed? So let's celebrate Jesus in the life of the man of God. Greet that person beside you. Good Ẹ jẹ́ morning. kí ẹni tó wà ní ẹ̀gbẹ́ wa pé a kú òórọ̀. Good morning in Jesus' name. Ẹ káàárọ̀ ní orúkọ Jésù. Hallelujah. Hallelujah. Let's just listen to the following announcement. Ẹ jẹ́ atẹ́tí sí àwọn ìfilọ̀ wa. Hallelujah. Hallelujah. The apostle remained the same, Ohun tí à ń gbé yẹ̀wò fún ti oṣù ṣì wà bákan náà. becoming an agent of freedom, Samaritan woman, the first New Testament evangelist. Dídi ikọ̀ òmìnira obìnrin ará Samaria jíǹrere àkọ́kọ́ nínú májẹ̀mú titun. This program comes up every Wednesday just between the hour of 7 to 9:30 a.m. Ìpàdé máa ń wáyé ní gbogbo ọjọ́rú láti dédé agogo 7 sí aago 9:30 òwúrọ̀.
Come this Saturday, there will be preparative class for all the leaders of house fellowship leaders. Ní ọjọ́ Sátidé yìí a máa ní ìgbáradì fún gbogbo àwọn olùkọ́ ìpàdé ojúlédé ojúlé wa. The group to clean the church by 3 p.m. Ní dédé agogo 3 la ó máa ní ìgbáradì ẹ̀kọ́ yìí. Hallelujah. Light of God, don't forget you have to clean the church. Àwọn ẹgbẹ́ Light of God ni yóò tún lé Ọlọ́run ṣe ní òpin ọ̀sẹ̀ yìí. Our Mother's Day Thanksgiving will be coming up last Sunday of this month. Ìdúpẹ́ àwọn ọjọ́ màmá wa pẹ̀lú àjọ̀dún obìnrin rere yóò máa wáyé ní Sunday tí ó gbẹ̀yìn nínú oṣù yìí. Let's just get prepared for that. Ẹ jẹ́ agbáradì fún èyí. And if you are here to pay your media campaign pledge, please kindly do that. Bó o bá fẹ́ san ẹ̀jẹ́ tí o jẹ́ fún media campaign ẹ lè san fún olùṣọ́-àgùntàn orí ìjọ yìí. And if you bring yours, you can also transfer it to the church account. Tàbí kẹ́ fi ṣọwọ́ ránṣẹ́ sí àpòwé àkáǹtì tí a tẹ̀ sórí pátákó yìí. The church jingle continue on Faji FM. Ìpolongo ìjọ yìí ó sì ń tẹ̀síwájú ní Fàájì FM. Every Tuesday. Ní gbogbo ọjọ́ Tuesday láti dédé aago 6 to 7 a.m. òwúrọ̀ sí aago 7 òwúrọ̀. 7 variety night is coming on board. Àṣálẹ́ onírúurú ọjọ́ 7 ń bọ̀ lọ́nà. So let's just get prepared for that. Ẹ jẹ́ agbáradì fún èyí bákan náà. Let's invite our people. Ẹ jẹ́ apẹ àwọn èèyàn wa wá. Hallelujah. Hallelujah. The family of Elder Timothy Wakinde is inviting us to the wedding ceremony of their children. Ìdílé Elder Timothy Akinde wọ́n fi tìfẹ́tìfẹ́ pè gbogbo òjọ sí ayẹyẹ ìgbéyàwó àwọn ọmọ wọn. Will be taking place tomorrow by 5 p.m. Yóò wáyé ní ọ̀la ní dédé agogo by 3 p.m. 3 ọ̀sán. At number 11 Tunde Ogunmuyiwa Street. Ní òpópónà bí ta ti dárúkọ yìí. Òkè Àró. Ní Òkè Àró. God has done it again. Ọlọ́run tún ti ṣe lẹ́ẹ̀kan sí o. The family of Mr. Adeleye gave birth to a bouncing baby boy on Friday. Ìdílé Mr. Adeleye CSO bí ọmọ ní ọjọ́ Friday wọ́n ti ṣe ìsọmọ lórúkọ ní ọjọ́ Friday yìí. So let's rally round then. The time is just 1 o'clock. Ẹ jẹ́ ká rí i pé agbárùkù tí wọ́n agogo 1 ọ̀sán la ó ṣe ìsọmọ lórúkọ náà. And if you want to go, you can come and see me for the address. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ẹ wá bá mi fún àdírẹ́sì náà. God bless you all in Jesus. Olúwa yóò súre fún gbogbo wa ní orúkọ Jésù. Hallelujah. Hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. While waiting for the ushers to count the money, Nígbà tí à ń dúró fún àwọn aṣọ́nà láti ka owó yìí. I want us to rise up and pray concerning 7 variety night. Mo fẹ́ ká dìde kí a gbàdúrà nípa ti 7 variety night. Last year we were not able to hold that 7 variety night. Ní ọdún tó kọjá a ò lè ṣe 7 variety night yìí. Due to pandemic all over the world. Nítorí àjàkálẹ̀ àrùn tó wà ní gbogbo àgbáyé. This year, ọdún yìí. God has spared my life and your life. Ọlọ́run ti dé mi àti rẹ sí. And by His grace, àti nípa oore ọ̀fẹ́ rẹ̀. we pray the pandemic will not continue to rise again in this country. A gbàdúrà pé àjàkálẹ̀ àrùn náà kò ní gbérí mọ́ ní orúkọ Jésù. I want us to call the name of Jesus Christ Mo fẹ́ once. orúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan ṣo. Lord, come and manifest yourself in this country. Ọlọ́run wá fẹ́ agbára rẹ̀ hàn. The reason why they will not cancel this 7 variety night again. Èrè ìdí tí wọ́n fi ní fagilé 7 variety night Don't yìí. allow it to happen. Olúwa má gbà á láàyè. Because if things continue to increase, Tí àjàkálẹ̀ àrùn bá ń lọ káàkiri tó bá ń jà rìnrìn. as we are reading in the papers Bí a ṣe ń all kà á every nínú ìwé day, ìròyìn ní gbogbo ọjọ́. anything can happen at any time. Ohunkóhun